Eka bo kwara sori eto yin eto wa Ramadan Mubarak lati le se Alal Baraka irise Super Screen TV. Eke be ti mo ba se ma nse lori abala ta wa yi pe abala yi lati ma n gbe opolopo awon afan lanla wa. Eke bi alejo lati ba wa soro lori topic kan abi keji. Loni baba wa ti a gbe wa loni afan la ni won imam ni won odidi imam masalasi nla ni won ni. Awon baba won ni baba fadla Sheikh Al Imam Monzoor Shile. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Aki pupo pe adupe lowo yin pe a pe yin e si je wa olorun mo sa ma ba deyin na lohun ola nabi lodo olorun la ilaha illallah irakun baba ni tori nu ramadan bayi opolopo eko la ma nko nbe opolopo topics na lati soro koja lori e opolopo topics mi na lati pada moro ta tun so lori e sugbon loni mo fe ka ye orun kankan wo ti won pe ni alagadob ile larubawa ti won pe ni ibinu baba erakun ni akoko na ki la npe ni ibinu gangan to ba ti pe ibinu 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 kini won mo ri lara to ah lagbaja oni ibinu ni ah ti la npe ni ibinu to alhamdulillah alhamdulillah alladhi arsala rasulahu bil huda wa dinil haq li yuzhirahu ala din kullihi wa kafa billahi shahidan wa kafa billahi nasiran aki oloju gẹgẹ bi bere ti e bere asiki gbogbo awon ti won wo wa nile na Olorun gba Ramadan yi ni esin fun wa Allahumma o ibada wa nbe Olorun ma se gba fun wa albaraka nabi Muhammad sallallahu alaihi wasallam gẹgẹ bi bere ti e bere nipa ibinu pe kini won pe ni binu ibinu ni pe ke eyan ori nkan abi kon fe gbin lo yan keyan ma le gba mora agbamo opposite e idakeji e na ni keyan ni gba mora ai wa ni gba mora pe mi o fe gba o na lo npe ni binu ibi allah akbar allah akbar ha edakun nta wa npe ni binu yi mo wa fe ke ba wa soro lori e bawo ni ibinu iru nkan ki lo le mu yan ona wo lo le gba fi mu yan ko lu olohun ona wo lo fi le fi gba mu yan se awon eyan ona wo lo fi le gba mu yan ko ba gbe se aya re gan e se won olotu ibinu oro nla ni gbolohun kan nla ni ti gbogbo eyan gbodo sora fun tori pe o ma n ba se owo eni je ni Allah bi eyan ba tin je ni tin se dada tun ri nkan se nijo kan na gbogbo dada to ba se o le baje latara ibinu Allah eyan gbodo so ara gidi ninu ebi ni lawujo ni gbogbo bi kibi ti eyan ba bare lori oro ibinu tori pe ibinu o je nkan ti o ni agbara pupo to ma nba gbe si aye yan je no omo mi abinu so bi e ko de omo o si gbodo binu so bi e orisirisi na la nri laye nisin most especially nipa abinu so omo ti o binu so bi e to bi e binu si bawo lo se fe laluyo bawo lo se fe je yan ama wa wa nu damu sinu damu inu damu sinu damu so obi o gbodo binu somo obi o gbodo binu si omo so gbogbo nto mo ti eyan gbogbo nti omo le se ti o fi fa ko bi o binu si omo gbodo jina sirun kan na omo gbodo jina si Allah koda laarin baba ati ya aro mo mi iru nko be si nsele lo lo bayi mi o fi yo ni tohun idamu ni o wa nu oro e bayi ko ti ko le roju ko ti roju tu e Allah akbar baba re je n to fe yawo bi melo kan fẹ obi merin o wa o baba wa nso fun pe iya e ninu awon merin to hun fe iya re lo dabi en pe ko wa to da sohun to eyi to mo ba ma fi lo wa yonu babe ko ma gba fun babe iya na tun ko si lohun na ba du lori iru e ko wa ba babe se mo la ilaha illallah ebi pe baba wa soro odisi kai baba soro odisi omo ije eyan looto eleko ni onimimo ni taye mo sugbon kini en lapa ninu igbesi aye la ilaha illallah debi pe nisin olohun ko ba salekun dada fun ni nkan se a fi yo a fi yo to lokalo kuna wa lare o allah akbar sugbon mo gbodo wa very careful gan eyan gbodo sora allah toro olohun ni soro kan ka ma ba be alquran na ni eja kokoko ko lo sinu e naam o so ba da a'udhu billahi minash shaitani rrajim bismillahir rahmanir rahim oni alladina yunfikuna fi sarahi wad durai والكاظمين الغيظ والعافين عن الناس والله يحب المحسنين الله
awon ti won pe le eyan and the most sinning awon eyan gidi nkan meta l'Olorun fi royin won la ilaha illallah ka to le pe eyan le eyan gidi yala omode ni abagba ni eni re ni o eni re leleyi o ah ah ogboro ogboro ni royin meta ogboro ni royin meta baba n gbo alakoko naam yo fiku na fi sara ka bi si Olorun o gboro je ni to lawo bi anabi sallallahu alaihi wasallam Allah anabi ti rinu Allah akbar iroyin meta ita fe royin lara anabi lo wa sallallahu alaihi wasallam lara anabi lo kon gbogbo en to gba fa anabi na loju aye e o wa lara won leyin e na atura won baba awon eni ta na awon na ntele gbogbo awa tirin na ta ba fe sorire abi ka na tele un kon meta ita ta fe ka ma sha Allah alakoko yu fikuna fi sarai keyan ojo lore nigba tin ba nri dunu tolorun ba dun enu ba won eni olorun se nse ni e gbogbo to ba wa la ko won lasiko to ba ri nkan to ba aba sha si li olorun ma sha ba foro kan mi mi baba won ni jo ti baba se ka da mo gba onikun kewu to pe awon be ah won ninu awon dun gbogbo owo tin be lapo awon la won na Allah akbar fa mo kewu pe egba egba baba pe mi lori kun kewu le Allah akbar baba pe mi lori kun kewu le la ilaha illallah gbogbo igba ti yan ba ti ri dunu ko si nta fi nse son dunu ju pe ka na mu jade nu to lorun ba se fun Allah akbar iyen lo n pe le yan dada Allah akbar gbogbo n beyan ba se to leyan se ma n dun elomi nu se olorun lo dun wonu na iwo na dun elomi na nu lasiko odunu yen ma dun elomi nu Allah n ta wa n pe leyan wa ni pe wa dorai lasiko inira na o le ma expect pe gbogbo nkan ma dun lo ti to ba tu wa da indakeji e na to ba tu de makanra makanra to la elomi to ba di po ba asiko to wa broke bayi e ma sumo ni o di kini o ti e gbo sumo o se ni olohun o se ni olohun jare Allah akbar eni olohun lasiko onira e ni ri loju e ko la le ba tun lo ba oro tutu lo tun ma so yo tun so fun yin pe ah ah oba to la na lo le ni na o kon ri bayi ni joro olohun e ba di gba baya olohun a tun se a soro de bi pe nu wonu adun Allah akbar la ilaha illallah olohun se wa lenu ti aba ami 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 o ko ja wo safu awo amin ya Allah ba ala koko ni e fi sarahi wa dorai awon ti ma no arisiki won nigba dunu ati gba nira ton ba ri nira ti gbe sibe nu ani e si gbe le idanina ah mo bi ola won se report e din te ba wa emi o lagbara e si gbe le idanina koni so pe kuku kuku ti ton patapata ma lo tori nkan to hun ri ya business mi ti ri ba koni so be Allah akbar in ti o je ki business e tun dide pada olohun ti mo ko to ti onitohun yen wa be wa be lasiko yen o ni o de ti mo ko ma kora Oh, wa dun e wo ni oba aladanwo oba la Allahu akbar o se jasiko yen lo wa si lo wa si iwo ni ronu de be la ilaha illallah asiko ti nkan o si ha ebo ti no ngba ti nkan wa ngba ti nkan wa si na olohun ti wa ni kan tu ma wa be o wa ko bo ti fe se la ilaha illallah o mo se oh oh asi number tolorun ba le mo yan la laye o mo ri ale ti de number ko la gbaja bayi ata ba dodo re bukata wo biya sugbon nkan kan wa si le time yen mo kan ra mo won mo ti gate la ilaha illallah mo ti ri gele nu ni alladina yufikuna fi sarai wad darai wal kazimin al ghayza Allah topic gongon ani beni kazimin al ghayza awon ti ma ngbe binu mi Allah olohun ni awon eni re niyan mi fi kari binu ka te ti gbe ka te ti ngbe soju na ka ti bere si ban kan je elomi bo ba binu bayi ti o ba ti re je ko ti simi o si ntele so fun elomi bo ba binu bayi to ba ti so pe ohun fe se yen na lo fe se ko se nto le ba so o yin se eyan gidi o Allah to ba ti re ni so fun e o ba jolowo o ba je talika iru eyan to hun ko le je to ba ti je pe to ba nbinu enikan o le so po to nbe ko dahun o leni ti o se size o la ilaha illallah o yin se eyan olohun adanwo ni ko ba jafa ko ba je imamu iru eni ti o ba hun ko je olohun lo nsoro Allah olohun lawon eni temi ka se mi na le ga iso awon ti ma nbinu ti ma gbe ibinu mi o ti to baba ya imam e daku baba olohun musa jari pe ola nabi lodo olohun la ilaha illallah gbogbo eyin tin wo wa nle ah inu mi adu ti gbogbo eyin olowo tolohun ke te ba le wo program yi ki ba ma da o tori pe eyin ti o mu isori re te fi ri bi de sinwaju olohun na la yanju lowo yi toropolopo ni gba ti nkan ba yi pada fun ohun na wa yi pada sawun eyan a wa bere si ma kanra ma ba nkan je ah baba ni oda olohun lo ni oda o e ja jina si e je ka lo soke lohun na nisin ta ba pada di an fa wa si wa nkale o oro binu ya fe yanju e dibi kana e se we ku kale oṣutan lohun ọgbà òkè tó dáyé gbọ́lá fún oṣù kan tí kò sí irú ẹ̀ láyé ń bímọ.
osu o ni ga ige ninu lo tun de osu ti na ma wa ni titi pa shalode mo so pa po ba mi ninu idunu oba re je mi gbigba dura e oba to daye ni ya po suna le ya je ayesi e yo suna si ya je pole to roba to se daye lo pole ramadan mubarak osu mola Ramadan Mubarak mo ro pe n gbadun awon afa wa Sheikh Al Imam Monzoor Shile ti won ba wa yanju oro nipa n ton pe ni ibinu oro ni won so yi oro nla ni won so awon baba wa na ma so fun wa wi pe eyan gbodo ni nkan kan nu meta mi o ba ni kan nu meta yo subu eyan eyan gbodo lo ni bawi to mo ba kojo oni bawi o wa gbodo ni oni tiju ti o ma tiju pe lagoja ni ti o ba wa lo ni tiju o ya gboro lo ni moran ti o ba ti ni kanu meta yo subu nu aye iyan ma ni kanu meta ta ni awon baba wa ni pe iyan ma lo ni tiju ni ya
ti en be nbi da gboja nbinu lowo e lo pe lawoja wa ah alaji oto ah oh oh won ti pore mi ri koda nsi o ti tan nanu ni la ilaha illallah won en ti man se be inu olori re ni baba wa nka fun won ni alladina yunfikuna fi sarai wad dara wal qasmin al giza wal afina an nas wallahu yuhibbul muhsinina won ti ka miji fun wan be baba na e ka bo he awon ara le gbadun yin pupo la ilaha illallah alhamdulillah nipa be binu oni inu bibi mi fi se mi ran be ni Allahu akbar edo fufu mi o be lowo e ma sha Allah gbogbo eda to ba ti le biniju awon agbalagba ti eni so ko ma sise mo o ko ma joko le tori se to ba fojugun odun se ijo kan na ni o da la ilaha illallah ibinu wa awon ko je kan ma fi binu royin eyan ku la gbaja ibinu o ko le binuju eyan ton eyan ti tan lare ijomo lu abi o se lare mo la ilaha illallah en to ba ti n fi binu royin eju koda o soro fomo fun bi eyan ba riru e o de soro tele gege bi eyan se ta ba ro okunrin nisin ta wa ri pe lagbaja bayi oni binu ni o o wa toro omo lowo wa pe on fe fe o uru okunrin be ka jina ka ma fomo fun tori yo ba nkan je la ilaha binu ba de njo kan o le fi binu gun pa e ba ye ina la tin ri gbogbo e la si tin gbo royin e allah oni binu oni binu be ni to ba se toju o wale ibinu o da ah la abaje ta nabi ibinu awalo la gado bi jununu wa akhiru an nadam la ilaha illa allah allah ala ni ko lo ba nabi muhammad sallallahu alaihi wasallam nabi se wa si fi mi aw si ni anabi ni la tekdo ni la tekdo faroddada mirara mirara mashallah o yo do anabi po yo da nabi oni sa so le kan fun mi se wa si kan fun mi ti e ba mi soro kan anabi ni sa ma ma binu eh sa mo binu ba pin oro mo ti so fun eyen to ba fe raye se gbogbo oro mo ti so fun e sa ma ma binu ma fi binu le ma control ara e nigba binu ah ah elomi nu awon tin taja ni me ba na oja lowo elomi pe e da kun kini elo le nta 300 naira ni e si je san 150 e wa gbe ni e wa gbe ni se e lo kan ah ah e wa o ta je ti e ni e ti la ila e wo binu kilo fa binu nu yen elomi wa ri bi to wa baje ti e se ni pe nkan ti o to nkan lo ma binu binu si e ma gba oro ta nso yi o ti to da ma binu ani rara won ni gba oro yi o to be ni ah oni binu nse yan Allahu akbar ha e kono awon eru olohun ma sha Allah lasiko kan inu awon otan ta gbo lade odo awon eni olohun ma sha Allah on laye atijo o kan o sese fe yawo o fe yawo yi yawo wa nle e ohun wa jade pe ko ohun lo ra ounje kan sa loro kan awon laye igba yan ma kan dede kiyan mole poju ogun ya ni awon ton ko yan ba ko pe ogun to songun yi ja yo lo oju ogun ya ibe lo wa lo ti wa n ko leta si yawo pe won ti gbe ohun o pe ohun ti tele awon ti won lo jagun ilu o o de sese fe yawo ni o sese se yawo ni ah koda mi wa ninu yawo e ko Allahu akbar ohun gan o ba ki lo ohun ti wa fe se ko le wale o wa wa lohun titi ni oju ogun yen o lo nkan bi odun 18 la ilaha illallah to si ranse wale o si n fi nkan ranse wale be yawo yawo won wa le on ranse wa on je ki o ya je ko mo poju ogun lohun wa o ranse ngba to wa nbo on wa ni on wa fun on ni eru gbogbo awon to jolo jagun en to keru merin en to keru mefa en to keru meta en to fun leru meta orukaruku won pe to e ma lo le ati ogun ti yanju ohun wa nbo o wa pade baba agbalagba kan baba agbalagba yen wa pa baba edakun e ko ohun logbon te fi dagba to yi e ko ohun logbon to ohun na ma ma fi saye ah baba yen ni ogbon meta lohun o ba ko e sugbon mi o le ko e logbon iyaya fi to ba ni to fe fi gba o ni go ohun se n toju ogun bo ni ko si nkan kan lowo ohun o ni to wa nbe ni pe awon eleyi to n tele eyin ko ye beru oni eru ni won to ba le fun mi leru kan o ni eru to wa lo ton fun mi meta pere na ni o ni fun mi ni kan be o ba fun ni kan o ni ogbon to ma kokoko ko e bo se n lo ya mo to ba de bi to mi ba wa kokoko wa igi kan ko ki bole ko ri pe o de le ko do di pe o koja ma kan de de ri omi kan nbi kan ko kan ti wonu eja uja o ona gbo akoko to won ko e ni ni e se baba e ko un kan si na to ba fe gba kan si wa to fun mi leru kan si na Allah eru kan si ke o da o ba du fun leru o da obo keji to won ko e to ba tun lo bo se n lo yi na a mo ojo le su
ojo le fe ro ma sasabe igi kigi igi igi ogede nikan ni ko sasabe ko wagi ogede ko du sabe o ni e se baba baba fe ma lo o ti pe baba para pe baba e dankun e ko hun kan si do ba ti fe nko nkan si o tu meru wa o ewe ru meta na lo hun mu bo gbogbo e le ti fe gba yi o ni ah ye ko ma lo ngba na o ni ele nketa to hun oko e ngba to fun leru ah mo in to hun ma so fun eni pe ma ma binu ojo o ma so binu dijo keji to ba ti e fe binu ma binu yen lese kese je o dijo keji ko to ma binu wa ri pare a ti ro o la kaya ti pada se lara wa le mo ru nkan to ba fe so ah oni baba e se ogbo meta ti baba ko ni e ababa npe ru meta lo Allah akbar en pe yen ibe yen eko to wa nbe ni pe a n sa hun lati fi keko gbogbo en ti o ba raye se gbogbo ro sa hun lati keko eyan ma sa hun to ba gburu eko nbi kan gbogbo to ba fe na e na ma wo yo wo yen akoko di yen munu eko yen na Allah akbar Allah akbar to ba ti je ko ni to ba di je nkan to le se lanfani be ni ma roju e tori to ba gba o mo n to le da Allah akbar latare o wa nbo le lakoko ori omi yen looto ori kan nu awon ton jo ku oloju ogun iyen kan jalomi bi e se jalomi bayi awon eru to tele o tele pe ah ngba to ti ri pe oga awon ti jalomi won gbianjo ati yo won ori yo ba eru ti wa duro ni e eru merin to hun gba arakunrin kokko sumo won pe e wa e gboro lo eru e ka gboga yin pada ma fi gboga oga ti ku ohun wa ku awon eru yen oko merin eru eru e di merin o di merin you said meta to nbu wo lo lese kese yen gege bi eko eko o tun lo o turi kan na to jo ku oloju ogun ojo tusu o sasabe igi ogede iyen eyi to ku oloju ogun yen iyen sasabe igi kigi kan sa ngba to ategun ojo de o wolu o gbe igi yen o wolu mole ohun ku eru meji ni yen ko lo ohun tu sumo o tu ko meji mo ti e eru ti e di mefa o wa nlo le ngba o wa dele o fe eru me o fi eru meta o get mefa ngba o wa dele lo wa kanlekun bi ta wa nlo gan re ngbo kanlekun ile ti su gbogbo won ti sun o wa ra silekun o wa ri pe yawo won sun pe lokunrin kan ah eni pe ni yi gba le wa ri gbogbo gba ton wa lo won logun ko mo pe won bo nle ah bo se yoda e niyan ko won fira won han won to won sese nbo lati oju ogun lo ba ran tin tin baba so ma binu ojo o ma binu ojo o so dijo ki ma binu ojo o o ba so dijo keji pa baba yin ko ma ma binu ojo ko o ba ti lekun ngba to wa ti lekun pe eyin e ku le sa jade ngba to n ti ti lekun mo yin do ba dola won a sese wa binu yen ngba wa dijo keji lo wa si lekun do e ma lo e meje je sa duro be ni be ni ya o ba ni ah ngba le wa de lana kini kon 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 okunrin wo lele yo gbe to n so yen o ba mi okunrin wo lele to sun to e ah e ma binu e omo yin na ni omo ta ni oyun ojo kini te bi sinu mi ewon o le da sinu le lohun fini ka ojo ma sun nu o sha allah baba allah wo gbe te wole igan egbo lohun to bi allah akbar baba olodum sajari pe sari awon eko sari itan te se so ilasan ori di oro la kan ni to je pe itan gbogbo gbogbo eyan ti lo gbesa ipata na lo kunu e olodum sajari yin pe ola nabi lo do oro la ilaha illa tori asiko ni tori pe aba gbadun yin ju bayi lo sugbon fanfan na ton ba fe pe yin fun ibere aba fe bi oro e si lowo yin e ba fun awon ara ile ni telephone number yin ton le pe yin si 080-246-1-6-6-8 e ba tun wi le kan si e farabale wi 080-246-1-6-6-8 Allahu akbar to number fawa al imam ash-sheikh Monzoor Shile na le ti gbon ko lo nda ko mo sajari won pe oro tun ba so lo ni doro nipa ibinu e ma ja ibinu ma o ibinu oda o ma ba nkan je ni o olohun ni ba nkan wa je olan nabi lo do olohun a ma pada sunu ile agodo nisin lati ma beto wa tesuwaju lori eto ramadan mubarak e fe ma bere eto ni ko lo gola e cha joko si television yin lagbara olohun inshallah a bere e de je ebun ebun ti wa nle re pete adua wo gba e ba fi je kebun wa fun wa atun reti e o e seun o